ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀ ire lónìí orí rẹ̀ àfirẹ́ ní lọ́jọ́ gbogbo. aya rere lọ́dẹ̀dẹ̀ ọkàn lóní wọ́n ṣe léyìí fún ọ Gbénga Babátúndé Olúsànyà aya rẹ ìdùnnú rẹ ìfẹ́ rẹ ayọ̀ rẹ ẹnì kejì rẹ bébí rẹ lóní wọ́n ṣe léyìí fún ọ. ó ní bóun kọ́kọ́ rere tó máa pọ́nlé aya ó ní bóun kí bàbá rere tó mọ yáyí ọmọ ó ní bóun ká kíkanjú ọkùnrin tí kì í fọ̀rọ̀ ẹbí ṣeré ó ní bóun kígi lẹ́yìn ọgbà òun ó ní bóun kí tìǹtìǹ tìǹtì níwọ̀re ó ní bóun kejì ká òun tí ò jáṣọ ó bọ́ lọ́rùn òun ó ní oge ayọ̀ bí gbogbo aya bá ń kí ọkọ tiwọn lógúnlógún ó sì dákun bá mi kí tèmi lọ́gbọ̀n torọ́kọ mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi ó ní Bọ̀dé Ìjẹ̀bú Ọ̀sọ̀sà tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ Gbegene mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi. ńlẹ́ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọ èrè níwà ọmọ dúró mádé ọmọ dúró mọ́sù padìyẹ jẹ́ ọmọ aládìyẹ ògògò màgà eléyìí tí fẹ̀yìntì ẹ̀yẹ bí awó ọmọdìyẹ bá lókun omi líli ara òrókùn ara òrẹ́dìyẹ iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú wọ́n jẹ́ méjì wọ́n ta méjì wọ́n fi méjì tó kù ṣọdún alágẹmọ ìwọ lọmọ alágẹmọ abijó wìnìwìnì ìwọ lọmọ alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀ ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà ọmọ Ìjẹ̀bú alárẹ̀ orí ìran bàbá tí rẹ̀ ti náwó dọ́là kòyìnbó tó kówó dé mẹ́bí wọ́n lọ́mọ onígbò mọ́dé Gbegene ọmọ onígbò mọ̀wọ̀ àjòjì tó bá wọ gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ yóò dẹ̀ ní ẹbọra ni mo ní ìran bàbá ti rẹ̀ àwọn ọlọ́kọ́kọ́ náwó dọ́là kòyìnbó tó kówó dé lókòdówó ẹrú kó tó dówó ọmọ ló fi ń pé kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó ọkùnrin Jẹ̀bú owó obìnrin Jẹ̀bú owó Gbegene Jẹ̀bú owó gangan. Gbénga Babátúndé Olúsànyà aya rẹ ní bóun dúpẹ́ lọ́wọ́ rẹ gidi gan ó dúpẹ́ oore ìfẹ́ ó dúpẹ́ oore ìkẹ́ ó dúpẹ́ oore ìgẹ̀ ó lọ fọyín sáyé òun ó lọ fàdùn sáyé òun ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fowó fẹ́ ló ń fara fẹ́ ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkọ gidi lórí òun ó ní láwùjọ àwọn ọkọ alálùbáríkà ìwọ lágbádé fún ọjà rẹ̀ ó ṣọdún nínú Gbegene ó tún ṣe mí sí nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún àyà ò ní kú mọ́ lórí ò ní fàìsàn ló gba láṣẹ àdáni wáyé kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó ò ní mọ̀ sáré ọmọ láṣẹ Elédùmarè ìwòye àmọ́dún Gbegene àníkún owó àníkún ọlá àníkún ohun rere